En to ba ti je ni misro onenpe ni Firaun woni muluku misr ani faraina muluku yaman awoni atatabia wadi awon ti an ba wa je ni Rome anyan pe ni Kaisar sugba ti an ba ti po muluku Rome lapapo Kaisiro ni won kilo ko ti won o Kaisiro onijamu Kaisar on wa ni awon Kristiani gbe wonu owe won koyana won ni e fi ti Kasari fun Kasari oba Rome ni an wi o Kaisar e fi tani ni o tani pe n Kasari o Kaisar oba Rome idi ni pe oba to je ngba ti en po wo yen buru to ba ni e se nkan ti yan ba se yan je kiriya fi ti Kasari fun Kasari in ile oye won ti e gbe wonu kilo ko re won o wonder bi eni pe oro t'Olorun so nu Bible ni oro Olorun siko ti an ba l'Olorun lo so ti an fi fun lese nu Bible an paro laye Olorun ni so pe e fi to ba kan fo ba kan ni lana pe ko ma fi se n to wu lori le laye ki so oro Olorun ni o clear mulku kisro oba furusu bola re se to oni 1 billion aso 3 trillion bata kini ka trillion dollars la kanji kini ka gold kini ka bola nse to